Bismillahirrahmanirrahim. Mujaheedology. Mujaheedology, the Islamic study of the Mujaheedeen, which means the Islamic study of those who strive in the cause of Allah and in the cause of Islam. Now, on the part of today, the one we'll be looking at is al-jihad bil-ilm, which means the strive in the cause of Allah with knowledge. The striveness you do with knowledge. And to talk about this, Arabically, al-jihad bil-ilm, wa huwa min anfa wa anwahu al-jihad fi asrina. Afan jẹ́ kó yé wa pé jihad bil-ilmi tá ń sọ̀rọ̀ yìí, kí ẹni gbìyànjú pẹ̀lú mímọ̀. Òun ni anfa wa anwahu al-jihad fi asrina. In this generation that we are, the current generation we are living in, this is the most important, most beneficial jihad we can do. Nínú àwọn jihad tá a lè fi ṣe ra láǹfààní, afágbé wa ń tẹ̀ fún délùú pé àǹfààrùn. Jihad tó ṣàǹfààní jù tá a lè ṣe fúnra wa. Ìnígbìyànjú tó jẹ́ àǹfààní jù tá a lè ṣe fúnra òun náà ni ìnígbìyànjú pẹ̀lú kékeré o pẹ̀lú mímọ̀. Ìnígbìyànjú sójú ọ̀nà tọlọ́hun ọba pẹ̀lú mímọ̀. Àǹfààní àkọ́kọ́ ńbẹ̀ òun náà ni pé ta'allumul ilmi ash-shar'iyyi wa ta'limihi. Òun náà ni kó kọ́ mímọ̀. Irú ìmọ̀ wo ló wá kọ́ ash-shar'iyyi, àwọn ìmọ̀ tó ṣe papọ̀ mọ́ òfin Islam. Islam ń ṣẹ̀sìn àgbélẹ̀rọ, ẹ̀sìn tó wá látọ̀dọ̀ Ọlọ́run ni. Ó sì wá pẹ̀lú májẹ̀mú àtàwọn tí Ọlọ́run fẹ́ àtàwọn tọ́lọ́run ò fẹ́ ńbẹ̀. Léyìí táwọn jẹ́ pé haram halal, àwọn ọmọ yìí là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn ọmọ terms and conditions, ìmọ̀ rules and regulations tí Islam ní pẹ̀kọ̀, the merit and demerit tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. We talk about the pros and cons of Islam. These are the knowledge that you seek tó máa sọ ẹ́ di kíni o al-faqihi, ẹni tó gbọ́n ẹ̀sìn yé tí ẹ̀sìn ò lè dàrú mọ́ lọ́wọ́. Torí gbogbo ìmọ̀ tá a bá ti kọ́ tí ó bá ti jẹ́ ká mọ̀ ní bùkátà sáwọn nǹkan tí ó mọ̀ tún ẹ̀sìn wa ṣe, ìmọ̀ gidi ni. Làfáà fi sọ pé anfa'ul jihad, jihad tó wà, the most beneficial jihad we can do in this our generation is jihad with knowledge, the jihad of knowledge. Afálẹ́lẹ̀ kejì ń bẹ̀ òun náà ní kí ni pé nashrul wa'i as-sahihi bid-din. Òun náà ní kéèyàn máa fọ́ká al-intisharu, kéèyàn fọ́ká, you have to lára rẹ̀ náà lèyí táwa yìí náà ń ṣe yìí. You have to share your knowledge, you teach people, you explain Islam to people. As-sahihu bid-din. Àwọn knowledge tó ṣe kí ni yóò mọ tún ẹ̀sìn ṣe ni, kò ń ṣe èyí tí ó ba ẹ̀sìn jẹ́ o. Kò ń ṣe èyí tẹ́ padà wò túmọ̀ rẹ̀ tẹ́wọ̀n pé kí ni lágbájá yìí ń sọ gan-an, ọ̀nà wo lélẹ́yìí gbà rìn sí lọ́wọ́. Irú ẹni bẹ́ẹ̀ kò ṣe jihad sójú ọ̀nà tọ́lọ́run ọba pẹ̀lú mímọ̀ rẹ̀. Ó fi ń dádàkúdálẹ̀ sójú ọ̀nà tọ́lọ́run ọba pẹ̀lú mímọ̀ rẹ̀ ni. Àkọ́kọ́, at-ta'allumul ilmi ash-shar'iyyi wa ta'limihi. Kí wọn náà kọ́ mímọ̀ àwọn ọmọ tí ó mọ jẹ́ ìmọ̀ òfin Islam, kó wá tó máa fi kọ́ àwọn èèyàn tó bá ti kọ́. Because every scholar, behind every scholar that you know today, before he became a scholar, he was a non-scholar in his or her previous life. And by acquiring this knowledge and putting them into use, by practicalizing the knowledge that he or she has already acquired, he become a scholar. That's how one become a scholar. Afuntafutu náà sọ. Afuntafutu ni yazidu bi kasratil infaqi minhu. Afani bó bá ṣe ná ìmọ̀ rẹ̀ sí, the more you spend your knowledge, which means in terms of teaching people, the more you practicalize your knowledge and teach people, the more you put them into use. Kasratil infaqi minhu. Bó bá ṣe ná ìmọ̀ rẹ̀ sí, yazidu yóò máa lékún. You become more knowledgeable by teaching people. You become more knowledgeable by explaining your knowledge to people. You are benefiting people with the knowledge that you have already known. You become more knowledgeable by that. Gbogbo scholar lé ní wọ́n kọ̀wé, ìwé tí wọ́n kọ wọn àwọn náà fi kọ́ àwọn èèyàn ni. Wọ́n kọ́ àwọn èèyàn ní mímọ̀ wọn, wọ́n tún wá kọ ìwé pé àyíbá mọ̀ àwọn tí wọ́n bá rí mi sójú káwọn náà rí ìwé yìí kà. Ń tá fa nsọ́ ń bẹ̀ wọn ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ raddu ala shubahati bil hikmati wal ilm. Afáàní raddu ala shubahati. Àwọn nǹkan tó rújú nínú ẹ̀sìn. Ànábì ti ṣàlàyé fún wa náà àdìsí pé innal halala bayyin wal harama bayyin wa baynahuma umurun mushtabihat. Ntọ́lọ́run lóhun fẹ́ nú ẹ̀sìn Islam ó fojú hàn. Ntọ́lọ́run lóhun fẹ́ ká máa ṣe nú ayé, Ọlọ́run ni ó fojú hàn, Ànábì ló fojú hàn nú àdìsí yìí ń tàn pé lálàálí nù. Wal haram, ntọ́lọ́run lóhun fẹ́ nú Islam, tọ́lọ́run fẹ́ ká ṣe nú ayé, òun náà ṣe kí ni ó fojú hàn. Ànábì wa ní bẹ láàrin méjèèjì umurun mushtabihat. Àwọn nǹkan kan wà láàrin méjèèjì yìí tó rújú. Wa man waqa'a fi shubuhat, ẹni tó bá ti kó sínú ìrújú yìí, irú ẹni bẹ́ẹ̀ ti kọsẹ̀ o, a sì gbọ́dọ̀ kọsẹ̀. Àfáà ń jẹ́ kó yé pé raddu ala shubuhat, the rejection of things that is giving us problem in our religion. Àwọn nǹkan tó rújú nínú ẹ̀sìn tó ń jẹ́ kẹ́sìn mọ́ ẹ lọ́jú pọ̀, àfáà ní ká reject ẹ̀ lára jihadu bil ilmi lòun náà wà. Bil hikmati, àwa ní reject ẹ̀ lásán with the wisdom. Àwọn àyá Kùránì kan náà ń sọ níbi tọ́lọ́run ti ń bá wa Ànábì Ọlọ́run bá sọ̀rọ̀ pé id'u ila sabili rabbika bil hikmati. Ọgbọ́n táwọn Ọlọ́run bá ta fún òun ni kó fi pa mí èèyàn sójú ọ̀nà Islam. That's what we call wisdom. Wal ilm, with the knowledge you have, knowledge and wisdom. Àwọn méjèèjì yìí wọ́n wà interrelated gan. Ọgbọ́n
ọgbọ́n tó o bá ní ló fi mọ àgbékalẹ̀ mímọ̀ rẹ, ìlàkàyè rẹ, ọgbọ́n rẹ ni ó ṣe kíni, ni ó jẹ́ kó mú bérebérébéré. èyí tó tún tẹ̀lé àfáàní tasihihu al-mafahimul khati'a anil islam, òun náà ni kíni kéèyàn ṣàtúnṣe gbogbo àwọn kíni mafahimul khati'atu, àwọn mistake, àwọn àṣìṣe táwọn èèyàn ti gbé tó ń gbé kiri as their own ideology, kéèyàn ṣe kíni, kéèyàn ṣe tasihihu, yàní kó sọ háhá rẹ̀, kó tún ṣe, you correct the mistake. There are some mistakes that it was innovated while we grow up, and there are some mistakes that we inherit them from our, what is it called, from our parents, maybe from our teachers. Mistake ni, ṣùgbọ́n wo mọ̀ pa ṣìṣe ni látara àṣìgbọ́. tó bá sọ̀rọ̀ ńgbà míì, ẹni tó sọ̀rọ̀ yẹn lè sọ dáadáa, ìwọ lè ṣì gbọ́. ìgbà míì sì wà tó yẹ pé kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ ò dá, ìwọ sì rí gbọ́. wíwọ́ tó wá gbọ́ yẹn náà kò túmọ̀ sí pọ́rọ̀ yẹn dá láwọn àyè míì tó bá ti jọ́rọ̀ òbú lọ́rọ̀ tẹ́ni ń sọ. àfáwa ní tasihihu al-mafahim al-khati'a, àfáà ní kó ṣàtúnṣe rẹ̀. báwo ló ṣe ṣàtúnṣe rẹ̀? You see, ideology and language, they work together. Ideology shapes our knowledge. The knowledge we carry around today is depend on a particular ideology that is inside us. It is part of our orientation, the ideology we carry around. Ó ti shape knowledge wa. Ìmọ̀ tá a bá ti wá mọ̀ yìí, tá a bá ti wá lọ kọ́ àwọn ìmọ̀ tasihihu tá a mọ̀ fi correct yẹ. So ideology tó bá ti wrong nínú àwọn ideology yẹn, ó ṣe tasihihu rẹ̀. Al-khati, àwọn mistake yẹn anil islam tó wà nínú islam. Àwọn àṣìgbọ́ mi wà níbi à ń bẹ̀rẹ̀ kiri ẹni, à ń dìde kiri ẹni, à ń dọ̀bálẹ̀ kiri ẹni. Language anthropology náà wà ń bẹ̀ o, which means the culture and language. Èdè tá à ń sọ àti anthropology. Ó láwọn ọ̀rọ̀ tá a mọ̀ sọ ń gbà mí tó yẹ pé ọ̀rọ̀ àpọ́nlé ni, yóò sì mọ jọ̀rọ̀ ẹbọ nínú islam. Ṣẹ́ni pé nǹkan bẹ́ẹ̀ wọ́n ti rújú papọ̀. Téèyàn bá lọ ṣe jihadu bil ilmi, whoever have strive with knowledge in Islam, to strive with knowledge in the cause of Allah subhanahu wa ta'ala, yóò lè mọ̀ yàtọ̀ láàrin, yóò sì lè correct it. Wassalamu alaikum warahmatullahi.